tó bá wá sọ pé lágbájá ọ̀gá mi ni yóò jẹ́ ẹni tó lè dírú bẹ̀. Wà kúlù máa lámùyásùdù gbogbo ẹni tí ó bá lè dí ibi tí ń jò lára rẹ̀ kò lè pọ̀gà fún ẹni yẹn. Ẹni tó ṣe pé wọ́n ló tó ń bá mójú táyé rẹ̀ tó wá ń pè lọ́gàá rẹ̀ wọ́n ní ìyún èso ọ̀gá. Ọ̀gá gẹ́gẹ́ lẹni tí ó máa bọ́ mójú táyé rẹ̀, tí ó máa bọ́ mójú tó gbésí ayé rẹ̀, tí ó máa bọ́ mójú tó lé rẹ̀, tí ó máa bọ́ mójú tó gbésí ayé rẹ̀. Bí ó ṣe ní bàjẹ́, bí ó ṣe ní dàrú. Wọ́n ní nǹkan tí wọ́n ń pè ní ṣéwù, wọ́n wà tìrìyà kùsùmè, ìlà àwọn tí máa poró ọgbẹ́, àwọn tá a màsá poró, tó ṣe yí pé bí nǹkan bá báyẹn ní ìsìn, wọ́n bá sọ pé ẹ orúkọ lọ́yẹ̀ fún un, yóò sì máa lálàáfíà lẹ́sẹ̀kẹsẹ̀. Ìtí wọ́n ń pè ní ṣéwù nu. Ìtí wọ́n ń pè ní ṣéwù wáyé kí kàkéèdà ùsàyà tí mo sì mọ̀ mọ́tì. Ilẹ̀ ni tó ṣe wípé bàbá sọ pé lágbájá jẹ pọ́ìsìn lójú oorun àbọ̀jẹ́ lójú ayé. Tí wọ́n wàá gbé débẹ̀ ló sọ pé ṣé kíní yóò sì máa rẹ lọ rẹ ni kíní yóò ṣẹ̀ṣẹ̀ pààyàn bàbá yóò tó pàwọ́ bí ṣe ń parẹ́ rẹ̀ eléyìí ò ní kú bò tí lọ́dọ̀ wa. Ṣé bí ṣe pàwọ́ nù eléyìí ò ní pa. Ọlọ́run ọba ni ọba tó gbé yín kalẹ̀ bẹ́ẹ̀ lẹ́yìn tó ṣe pé bọ́lọ́wọ́ bá sì ṣe fún ànábì wa Muhammad bó ṣe ṣe fún ànábì wa yìí sáré. Àmọ́ bàbá kan tó rin bàbá ń kàkẹ́ lọ́dún kan wàlẹ́ Ọlọ́run sì ṣe mọ́ fún. Ẹ ń pe bàbá náà ń bàbá ogun sọ bí yẹn bá dé dìímù ẹnìyàn ọ̀pamọ́ nínú àwọn alágbára lù dìímù ni alágbára tó tẹ̀lé ni ó ti lọ ó ti síra. Èmi náà mọ̀ fáwọn àwọn àgbàlagbà ọmọ wọn tọ́ra àgbàlagbà ni wọ́n àgbàlagbà sì máa dàgbàlagbà mọ̀. Bàbá náà rin bàbá wa àgbà Àríkọ́ṣerere ó rìn wọ́n kàkín. Ọ wọlé sọ́dọ̀ bàbá ó ní ìwọ ṣéwù Àríkọ́ṣerere tó bá ṣe pé ṣéwù tí wọ́n ń pè yín lóòótọ́ bá ní yín. Èmi ògùn sọ fẹ́ mọ́tò mo fẹ́ gun mọ́tò láàrin ọjọ́ báyìí sọ́jọ́ báyìí ní wákàtí báyìí sí báyìí tí ó bá ti jẹ́ bẹ́ẹ̀ mọ́ ẹ̀yin ṣe ṣéwù. La ilaha illallah. Tó bá ṣe pé bẹ́ẹ̀ lọ́lọ́run bá pè yín lóòótọ́ o. Wọ́n sì ṣerú rẹ̀ fánàbí Ìsá alayhi salatu wassalam. Wọ́n ní wọ Jésù ìjọba rẹ̀ lágbára láti sọ tébùlù oúnjẹ kalẹ̀ láti sánmà. Jesus Christ súnkì pé irú ọ̀rọ̀ wo lẹ̀ ń béèrè yìí pé sọ́nà wọn bá mi lágbára láti sọ tébùlù oúnjẹ kalẹ̀ láti sánmà. Ẹ̀rù bà Ọlọ́run wá sọ fún Jésù pé ọgbọ́n tẹ́ wí ni wọ́n challenge rẹ ni. Ìwọ wá kọ́ ní challenge mi Ọlọ́run ní challenge. Wọ́n ní sọ́ba rẹ̀ lè sọ tébùlù oúnjẹ kalẹ̀. Tẹ́mi Ọlọ́run sì ń bẹ lọ́ba rẹ̀. Ọya wá sọ báyìí wá sọ báyìí. Ọlọ́run wá sọ fún Jesus Christ pé kó bẹ lọ́n báyìí. Àwọn Ọlọ́run ó sì sọ nǹkan náà kalẹ̀. Ẹni náà béèrè lọ́dọ̀ bàbá pé tó bá ṣe pé bẹ́ẹ̀ lọ́lọ́run bá ṣe ṣe yín tó ṣe yín bẹ́ẹ̀ lóòótọ́. Bàbá ní Ọlọ́run o ẹrú rẹ tó ń fẹ́ nǹkan báyìí lásìkò báyìí nígbà báyìí. Ọlọ́run o ọ̀dọ̀wọ́ rẹ nǹkan báyìí bá ní filé lọ lásìkò náà kásìkò náà tó dé bá ní gbélé lọ́wọ́. Masha Allah. Lágbára Ọlọ́run wọ́n wa mọ́tò déwájú ta rẹ̀ kásìkò náà tó kí táìmù náà tó tó. Allahu Akbar. Òun náà wá bẹ́ẹ̀ pé wọ́n bá sọ pé ṣéwù ni òun gbà pé ṣéwù ni yín lóòótọ́. Àwọn bàbá wa fìfẹ́ hàn ni kódà yẹn bá sọ fún bàbá wa àgbà Àríkọ́ṣerere pé ẹ sábẹ́ lọ́hùn kó rí ó dé kọjá wẹ́rẹ́wẹ́rẹ́ làkàfà ìyẹn ìbátọ́ wàláhì tàláhì súnmọ́ bíi láìláìláìláwà. Wọ́n lè gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run ó sì máa fi lé wọn lọ́wọ́. Ọlọ́run ló ṣe wọ́n bẹ́ẹ̀ ntọ́lọ́run sọ fánàbì ni ó ní sálítù tọ́ eré ànábì béèrè kí n fún ọ àfàìmọ́ béèrè. Bàbá wa àgbà Àríkọ́ṣerere Ọlọ́run ni ó ṣe yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá ti ń béèrè lọ́dọ̀ Ọlọ́run ẹ̀yin lẹ́jọ́ yé wa pé àlì ìstìjàbátù àkíwà òmìnira dùà. Bàbá wa àgbà Àríkọ́ṣerere wọ́n ní gbígbà àdúrà òun lọ lágbára àdúrà lọ. Sẹ́wọ̀n ká máa sọ wípé kò sí nǹkan tó jàdúrà lọ. Nítorí àdúrà lọ tó ń bẹ̀ iná ẹ̀ ní gbígbà àdúrà àwọn èèyàn kókó ní bábíìsì wọ́n èè darí láti January 1 lẹ́lòmíì ló ti wà bábíìsì tí ń sùn sọ́hùn nínú omi nínú òtútù kò sí nǹkan tí ń wá àdúrà rẹ̀ tí ìgbà ni àkọsẹ́ni ọ̀rọ̀ náà ló kó lọ gbígbà àdúrà ní ń wá àmọ́ ìjọba àdúrà rẹ̀ bá gbà ìbá darí gbígbà àdúrà tó wá ju àdúrà lọ ní ń bẹ lọ́dọ̀ bàbá wa àgbà Àríkọ́ṣerere. Ọlọ́run ọba tó wá gbé ilé yín lọ́wọ́ ẹ wá fi ń ṣàǹfààní fún gbogbo wa ń sì ń yọ lára wa ń sì ń wúlò fún wa a dúpẹ́ fọ́lọ́run ọba o Ọlọ́run ò ní jẹ́ àwa yín tí o.